ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀mí èṣù kan wà nídìí oge ṣíṣe. èyí táwọn obìnrin sí ó ní í ṣe yẹn tí Àìsáyà ń bá wọn wílé lórí. ẹ̀mí kí ló tì wọ́n ṣe? ẹ̀mí èṣù ni. ogekóge tẹ́ ẹ bá fẹ́ ṣe, aṣọ tẹ́ ẹ bá fẹ́ wọ̀, ṣé ó bo ìhòòhò mi? ìkejì, ṣé ó dáàbò bò mí? aṣọ tí mo wọ̀ yìí, ìdánimọ̀ wo ló fún mi lọ́dọ̀ àwọn tó ń wò mí? tí n bá ní pàìtọ̀ ní mi tí mo ní kò sí ní tí mi ò lè wọ̀, ṣé mi ò jọ ọmọ jáwójáwó? ṣé wọn à ní fi mí pọmọ olóòṣà? ṣé wọn à ní pè mí ní ọmọ ta? a máa ń fi irun ṣọ̀ṣọ́. tẹ́ ẹ bá dárun sí jàǹtìjàǹtì. torí mi ò máa arúgbó bíṣọ̀bù kan tí ń dirun nílẹ̀ Yorùbá tá a wà yìí, ní orílẹ̀-èdè tá a wà. àwọn bàbá kan ti wà tí wọ́n ti lo 50 ọdún nínú sí Olúwa, àwọn tó ti lo 60 ọdún nínú sí Olúwa wà. kò sí kankan wọn tí ò sí máa jèsì rí, wọn ò sì kórun sórí rí, wọn ò sí irun wèrè sórí. bàbá ọmọ lọmọ ń jọ. tí bàbá tiẹ̀ ò bá dirun Ṣàngó sórí, tí wọ́n wá ń ṣiṣẹ́ Ṣàngó nìṣe tó ní pé o láìkì ẹ̀ ni, Ọlọ́run ni o ṣe ń tó láìkì o. wọ́n á sì ní kọ́ àwọn èèyàn kan ṣe ń tí wọ́n láìkì. ń tọrọ Ọlọ́run bá sọ ni kò sí.